is typing as this lovergram on Instagram. Gbogbo àwọn tó ní ẹ ó máa fojú sunkún ẹ. Gbogbo àwọn tó ní ẹ ó máa fojú sunkún ẹ. You know, you have been talking about me for years, and I've been letting it go. But you see, this particular time, I will wake up every morning and I will swear for you. I will wake up every morning and I will swear for you. I will swear for you for the next 21 days. Tí kò bá ṣe mọ́ ẹ lórí, kó pè mí ní ọmọ àlè. Tí kò bá ṣe ẹ lórí, kó pè mí pé ìyá mi tó kú ní September 3 kọ́ ló bí mi. Àyàfi tí bá ti ṣe nǹkan tó sọ ní Gistlover. Gbogbo nǹkan tó bá ti dáwọ́lé báyìí kò ní yọrí sí rere. Gbogbo àdáwọ́lé ẹ̀ ó máa máa ṣọ̀dánù níwájú ẹ̀ báyìí. All that you have packed for yourself will crumble before your eyes. You know you don't know. Nobody knows you. Ṣé nǹkankan pẹ̀lú ọmọlúwàbí. Ìgbà tí ìyá mi kú, àwọn pásítọ̀ sọ pé aláàánú kan máa dìde sí mi. Ṣé o fẹ́ lé aláàánú kúrò lọ́dọ̀ mi ni? Mama, na the name where they call you be this. Mama, na the same name that I call you when I dey bury you. This person won't let this person where God said to me. If this thing are true, God, if this thing are true, Mama, you say you don't go ever leave me. Leave me alone. Jennifer, leave me alone. This is too much. You have done this. You have removed food from my mouth countless times. tó ẹ̀yin èèyàn wa ẹ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Nkechi tí ó sọ nínú fídíò yìí. Ẹ gbọ́ bó ṣe ń wa ẹkún mu, ẹ gbọ́ bó ṣe ń ṣe àwọn èpè ńláńlá, ẹ gbọ́ bó ṣe ń pariwo sí ìyá rẹ̀ yìí tí ó ti jáde kúrò láyé. Èyí fi hàn wípé ọ̀rọ̀ yìí ó mà wá dùn Nkechi Blessing gidi gan ni o. Ó mà kọjá ibi tí a fi sí. Ẹ̀yin èèyàn wa, ó dàbọ̀. Please allow me. Jennifer, stop.